Ọjọ́ tá a bá gùn kọ́ là ń kàn án. Ọjọ́ tá a bá bímọ kọ́ ló máa ń rìn. Gbogbo nǹkan nílé ayé nípele nípele ni. Nípele nípele tó wá jẹ́ yìí ló gbọ́dọ̀ jẹ́ kí gbogbo wa ní lọ́kàn wípé ọjọ́ kan náà kọ́ ni gbogbo wa máa ṣoríire. Ọjọ́ kan náà kọ́ ni gbogbo wa máa dolówó. Ọjọ́ kan náà kọ́ ni gbogbo wa máa dọlọ́rọ̀. A gbọ́dọ̀ ṣiṣẹ́ fún lóníkálùkù torí ẹnì kọ̀ọ̀kan wa làjọ wá sáyé. Kò sí pé a ṣe association wá sáyé. Ìgbà tó bá ń yẹ lágbájá, kí tàmọ̀dù náà ní sùúrù. Ìgbà tó bá dàbí wípé ọwọ́ ẹnìkan jí, ká má fi ṣèbínú, kóun náà má tún fi ṣègbéraga. Nítorí mọ̀kànmọ̀kàn lóye máa ń kàn. Wọ́n lè yí tó kan ará Ìwó, ó sì wá ń bọ̀ wá kan ará